Ó dáa, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wọ́n á máa pòwe pé ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́. Ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà inú ọmọ Ádámọ̀ ó ṣe máa bàjẹ́, ṣebí tí ó mówó wọlé fọmọ Ádámọ̀ náà nu. Ṣùgbọ́n akọ̀pẹ òun ni wọ́n máa ń pè ní Ádámọ̀. Akọ̀pẹ, ẹni tó ń kọ̀pẹ òun ní jẹ́ Ádámọ̀. Wọ́n wá ní ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń bàjẹ́ inú Ádámọ̀ ń bàjẹ́ gangan. Òun lọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ téèyàn fi pa òwe ọ̀hún. Kì í ṣe pé ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà inú ọmọ Ádámọ̀ ó ń bàjẹ́. Inú ọmọ Ádámọ̀ ò lè bàjẹ́ o. Ìdí ni pé nígbà tí ọ̀pẹ̀kẹ́tẹ̀ ò tí ì dàgbà, tí ọ̀pẹ̀kẹ́tẹ̀ ti wà ní kékeré, Ádámọ̀ ó máa lọ bẹ̀, wọ́n lọ máa mú gbogbo ohun tó bá fẹ́ mú pẹ̀lú ìrọ̀rùn. Ṣùgbọ́n nígbà tó bá ti di pé ó dàgbà tán, ó ti di tán máa fi gbàgùn tí wọn ò lè kú gìrì lọ síbẹ̀ wípé àfẹ́mélé yìí. Ó náà fi sọ wípé ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà inú Ádámọ̀ ń bàjẹ́, èsì inú ọmọ Ádámọ̀ ó ń bàjẹ́ o. Ó yé yín báyìí bí àbí òye yín? Ó yé wa. Ẹ jẹ́ n tó tẹ̀ wájú kí n tún mélèé wá fún yín. Ó dáa, ẹ tún gbélé yìí kí n ṣe lè fún yín. Wọ́n máa sọ pé bá a bá fa gbùrù, gbùrù àfagbó. Wọ́n ti gé ọ̀rọ̀ wọn. Bá a bá fa egbùrù, ẹ̀fọ́ kan ní jẹ́ egbùrù. Bá a bá sì fà á, àfagbó mọ́. Nítorí pé àárín igbó báyìí òun lẹ̀fọ́ ọ̀hún ti hù. Ìdí nu tán fi pòwe pé bá a bá fa gbùrù, gbùrù àfagbó pẹ̀lú ẹ̀. Ó yé yín bí? Òwe tán pa pé ọmọ ọsàn ní kó pónpó báyẹ̀ bẹ́ẹ̀ kọ́. Nítorí pé àwọn èèyàn rí i pé ọsàn ó léso lórí, pé a sì máa wù yàn láti mu, wípé èèyàn lè mọ torí ẹ̀ lẹ́gi mọ́ ọsàn ni. Ọmọ òsè ní kó pónpó báyẹ̀. Bọ́sàn bá wù mí mu, mo lè fà á kọ́rọ́ kà. Bọ́sàn sì wù mí mu, mo lè gún orí igi ẹ̀ lọ kí n lọ ká o. Ṣùgbọ́n igi osè kò sí bá ńlá kó ẹnìkan tán bí dáa tó lè fọwọ́ tọwọ́ rẹ̀ lè kájá láti gùn. Igi osè jẹ́ igi tó tóbi, ó sì ní èso lórí. Ó náà fi sọ wípé ọmọ òsè ní kó pónpó báyẹ̀. Nítorí àwọn ọ̀rọ̀ kan tí àwọn tá a bá lẹ́nu wọn ń sọ tí wọn ò sọ lọ́nà tó tọ́, náà fi sọ pé ọmọ ọsàn ní kó pónpó báyẹ̀. Tó náà tún lè ní ó di méje kò lè pa fún báyìí. Ẹ̀kọ́ méjì ọ̀pọ̀ ẹ̀jẹ̀ lè fi mẹ́ta sí i. Bí bá fi mẹ́ta sí tán, tó bá pé mẹ́wàá, ó sinmi lágbàdì yọ. Lónìí, ẹ̀kọ́ kan ló ń wà padà bí lè rí jẹ́mi bẹ́ẹ̀ bá ti mọ mẹ́wẹ̀ẹ̀wá tí mo bá fún yín dáadáa. Ààrẹ tó rèé, ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì, fẹ́ni tó gbódómì. Ìwọ náà gbọ́n tó sọ sétí rẹ̀. Tó ṣeé ṣe kéèyàn gbódómì bí?